khayran bila sababi. ẹjẹ sọ̀rọ̀ ṣẹ́jú márùn ká máa wá lọ ti wa o. khayran bila sababi. la tahkum ala ahadi. ẹ máa rojọ́ ẹjọ́ ẹgbọ́rọ̀ yìí. la tahkum ala ahadi. má dájọ́ lérí èèyàn kan. má wo bọ́dí èèyàn, má wo ojú ẹ̀ fi dájọ́ ẹ pé ẹni náà ni àbí alágbàpọ̀ kan ni. Ẹnìkan ò ní ẹnu kan láti fi kó àgbákò báyàn bọ́dọ̀ wọn bá kó àgbákò bọ́tọ̀. Ọba kan wọ́n pè ní Sulaimanu nínú àwọn ọba tí wọ́n jẹ lásìkò Osmani ni. La tahkum ala ahadin. Tọ́mọ bá ń wí lónìí. La tahkum ala ahadin. Wàláhì ẹ̀yin fídíò yìí ẹ̀bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan wáyé. La tahkum ala ahadin. La tahkum ala ahadin. Àbáwá Isa àtẹ̀yìntẹ́ wa ń bẹ̀ yẹn ẹ̀dá kò bẹ́ẹ̀ nìkan kan ọ̀bá gbọ́n tí ń wí mo fẹ́ kẹ́yìn ó gbọ́ mi. Ìyá àbá àti pé oúnjẹ ń bẹ̀ yẹn wò ó stop oúnjẹ yẹn náà. Ó bẹ̀. Tahkum ala ahadin. Wọ́n náà bọ̀ sílẹ̀. Yé dìde báyìí. Ó ń bọ̀. Dùkúlẹ̀ dùkú sílẹ̀ wọ́n sì sọ̀rọ̀. Ẹ má dájọ́ lérí ẹnìkan. Ọmọ ọba ẹ wá jókòólẹ̀. Ẹ jọ ẹ bùnmi ìṣẹ́jú márùn. Ẹni tó bá dákẹ́ jẹ́jẹ́ nínú yín wàláhì làdíìmì gbogbo bí àwọn ọmọ rẹ bá ń dé láyé wọ́n máa bìlà fún ni. Bọ̀ la tahkum ala ahadin. Ẹ má dájọ́ lérí èèyàn kan pẹ́nìkan wọ̀nà. Ẹ má dájọ́ lérí èèyàn kan bóyá ìmúra rẹ̀ lórí ni àbí lúkù rẹ̀ àbí bí ti ń rìn àbí bó ti ń ṣe. Kò sẹ́nìkan tí ìdájọ́ kan ń bẹ lọ́wọ́ ẹ̀ àfọlọ́. Ọba kan ọba tí mo wí yìí wọ́n pè ní ọba Suleiman. Ọba yìí ó wá sùn ó lálà. Ìgbà tó jí lóru aláyè le kan alátọ́ba yìí ńlá. Bọ́ba yìí ti jí ọba yìí dẹ̀ ó lánìyàn dáadáa débi wípé ó máa ń disguise jáde yọ lọ wo bí ìlú ẹ̀ ti. Ó wá jíde ó lọ jí PA rẹ̀. Ìgbà tó jí PA rẹ̀ ó ní já stroke jáde. Àlá tí mo láyé náà jẹ́ bànújẹ́ púpọ̀ fún mi. Ó wá disguise. Ibi tí wọ́n ti ń jáde lọ wọn ò tí ì rìnrìn bíi mẹ́lì mélòó kan náà bá rí òkú kan ọkùnrin géńdé ọlọ́run lójú títì. Òkú yìí kú sójú títì ni. Gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ń rókú yìí wọ́n ti dá a mọ̀. Fakaritu fi akathiratun. La tahkum ala ahadin. Ọba yìí wá ní òkú kan ló sì kú sójú títì yìí tí gbogbo èèyàn ò sì wá gbé. Lọ́ba yìí wá rí àwọn bíi méjì mẹ́ta kan. Òkú tó kú yìí mú kí ló dé táwọn èèyàn ò gbé. Àwọn tí ọba ń béèrè lọ́wọ́ wọn ò mọ̀ pọ́n bá nítorí this guy. Wọ́n ní ẹ kú ń bẹ̀. Ṣé ẹ rókù tẹ́ rí lẹ́lẹ́ yẹn? Ọmọ tí ni oníṣìnà sì ni. Ó mọtí ju kí ló dálẹ̀ lọ. Ó ṣe ṣìnà ju kí ló dálẹ̀ lọ. Ọba yìí wá ní ńgbà tó wá mutí tó fi kú. Ẹnìkan náà ni ó ṣàbò àṣírí ẹ̀. Ṣebí mùsùlùmí ni. Wọ́n ní mùsùlùmí ni.
wọn ò sì mọ̀ pé ọba ní ń bá wọn sọ̀rọ̀. ọba yìí wá sọ fún wa wípé ǹjọ́ níyàwó sóbìmọ sólẹ́bí àwọn làwọn ò mẹ́bí rẹ̀ kankan àfìyàwó ẹ̀. wọ́n wá júwe lé ìyàwó ọmọkùnrin tó kú yìí wọ́n júwe rẹ̀ fún ọba wọn ọmọ pọ́ba làwọn ń bá sọ̀rọ̀. ọba àti PA ọba lọ sílé ìyàwó ẹ̀ wọ́n sì gbé òkú. ọmọ ẹni yìí ọlọ́run mọ̀ báwo ló ti jẹ́ sí ọ ó ní ọkọ òun ni òkú rẹ̀ lẹ wá gbé wá bá mi. látàkùmọ́nà. wọ́lá àbí tá a dé yìí má jẹ́ wọ́n gbé òkú olólùfẹ́ wa wá bá wa nílé. látàkùmọ́nà. kí ló dé tẹ́ sàmì kékeré báyìí. má jẹ́ wọ́n gbé òkú ọmọ wá bá ọ nílé wá bá mi nílé. má jẹ́ wọ́n gbé òkú ọkọ òkú ìyàwó òkú olólùfẹ́ dídí ọlọ́run má jẹ́ wọ́n gbé wa ká wọ́n jẹ́ wọ́n gbé wọn káwa mọ́ ni. ẹni àmì rẹ̀ bá lókè jùlọ àdúrà rẹ̀ ó tètè gbà. ọba yìí ní kí ló dé tí gbogbo olùkọ́ tí wọ́n wá gbé tí wọ́n ti ẹ̀ bó láṣìírí. àwọn èèyàn sọ pé ó sì náà ni. bí má sẹ́mi ta. àwọn èèyàn ní ọmọ tí ni. ṣé bẹ́ẹ̀ náà ni níyàwó bá bú ẹkún ìyàwó alálùbáríkà ó ní bẹ́ẹ̀ là á máa bí ni. ó ní ọkọ òun ó ní wòlíì ọlọ́run ni. látàkùmọ́nà. ọlámáwò èèyàn dáàmà. bí má sẹ́mi ta alálùwárọ̀. ó ní nǹkan tó ń ṣe níta òun ni wọ́n fi ń jọ́ọ̀jì rẹ̀ wọn ò mọ kọ̀kọ́ rẹ̀ ẹjọ́ wọn sọ kọ̀kọ́ kọ́ òun fún yín. ó ní ọkọ òun tẹ́ rí tó kú yìí. ó ní gbogbo ìgbà lójoojúmọ́ a máa lọ ilé ọlọ́tí. látàkùmọ́nà. ní owó ara rẹ̀ yóò fi ra ọtí jọ bámú. tó bá wá ra ọtí yẹn yóò gbé ọtí òun láti ibi tó ti ra ọtí yóò sì kó ọtí wálé yóò wá da gbogbo ọtí tó ra òun nì yóò wá dà sínú sálángà. tó bá wá dà sínú sálángà tó dà sínú gọ́tà inú rẹ̀ ó wá dùn pé ọlọ́run ṣeun mo tún rí oríire ṣe fáwọn mùsùlùmí àtàwọn ọmọ tí wọn ò ní rówó ra ọtí òun lónìí. látàkùmọ́nà bí má sẹ́mi ta alálùwárọ̀. onítọ́ bá dijọ́ kejì yóò tún lọlé aláṣẹ́wó. Inṣe ìta adlan. àwọn kílẹ̀ máa ń pè wọ́n. Wọ́n kò máa ń. àwọn olóṣò. tó bá dọ́dọ̀ wọn yóò fún wọn ní owó yóò ní ẹ máa lọ lé yín mo ti pé owó yín lónìí. ẹ gbọ́dọ̀ ṣèṣekúṣe ebi ló sun yín débẹ̀. Wọ́n kò máa ń ná bí tó bá wá délé yóò tún dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé ọlọ́run ò ṣeun. ọjà tòní ìtúnjẹ káwọn obìnrin yìí ó ṣàgbákò. ìyàwó ní fún ìyá yìí ó pẹ́ dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó tún mú rojọ́ ní láì jẹun. ìṣìta àdìlá. ìyàwó ní fún ọkọ ń fún ọba yẹn ní fún lésì kò sì mọ̀ pé ọba ni pírẹsidẹ́ǹtì ní bẹ̀ wájú. ìṣètò àdìlá fọkùnmọ́. ó lè yìí tí gbogbo èèyàn wá ń wí káàkiri pé ọ̀mùtí lọ́kọ òun. fọkùnmọ́ nàbì máa ń. oníṣìnà lọ́kọ òun. ọlọ́kọ òun máa sọ fún òun ní gbogbo ìgbà wípé gbogbo ọjọ́ tóun ọba kú láyé ó ní ọba àlú àwọn Sùlẹ̀mánù yìí ni ó wẹ̀ ó ní ó kírun sí wọn la. látàkùnmọ́ bí máa ṣe mí tà láàyè. fi kéwúlẹ̀ náà fi kéwúlẹ̀ àwọn táwọn kéwú fún yìí wọn gbọ́ kéwú dáadáa. látàkùnmọ́. ibi tó yẹ kí wọ́n ti pariwo ọlọ́run bẹ́ẹ̀ kọ́ yé wọn ni. ṣé am I communicating? látàkùnmọ́ náà. ẹlòmíì ò kàn máa ń mirí lásán pé òun gbọ́ yé ni kò gbọ́ nǹkan kan yé ó ti jẹja ó ti jẹjẹkújẹ. látàkùnmọ́ bí máa ṣe mí tà alálùwárọ̀. ẹ jẹ́ ń dá wá sí ẹ̀dùn gbà ẹ̀. ìṣètò àdìlá
alẹ́ ń rojọ́ ìṣe wá sí tániwọ̀ wọ́n bẹ́ẹ̀ jáde. àdìlá fàkùmánà bímọ tààrọ. ọba yìí ní wọ́n ń fẹ́ ìyàwó sọ fún tani mo pè. ṣé ẹni bẹ́ẹ̀ yẹn bá ń ṣe wáàsí táwọn yẹn bá ń lọ tó máa ń bọ̀ ìmọ̀ da wáàsí ìmọ̀ da àrùn. wọ́n sọ fún. pé ó ní ọba louis president louis yọtọ̀ òun bá kú àwọn tó rò pé wọn mọ iyì mi o ọba louis ni ó wẹ̀ o ọba louis ni ó ṣe kíni ni ó kírun sí òun la kódà kìí sọ òun nìkan àti àwọn àfa ńlá ńlá tí wọ́n gbọ́ ẹ̀sìn yìí. bí ọba ti gbọ́ bẹ́ẹ̀ báyìí ọba yìí bá bú sẹ́kún ní bá ń sunkún ẹkún yìí pọ̀ ọba yìí sunkún débi wípé ayù rẹ̀ gan ni president ìlú yìí. nísìnyí náà nísìnyí máa bọ́ ẹ̀wù mi èmi ní sí wẹ̀. ẹ wá bá ń pàṣẹ fún gbogbo mùsùlùmí tí ń bẹ nínú ìlú wa yìí àtàwọn àfáà tí ń bẹ ń bẹ kó wọn máa bọ̀ kájọ kírun sí i la. wọ́n sì wẹ̀ wọ́n sì kírun sí i la bọ́lọ̀ ń fẹ́ níbi tí wọ́n máa ń sin àwọn lọ́balọ́ba Òtùmánì tá máa sin ọba tá máa sin wọn sí ibẹ̀ ni wọ́n gbé ọmọkùnrin yìí lọ ibẹ̀ ni wọ́n sin sí. níbi à ń lẹ tí èsè tẹni mọ́ ni ó pọ̀ fún wa púpọ̀. ẹni tó rò pé ó lọ sí ni ó lè jẹ́ kó lóríire níwájú Ọlọ́run. gbogbo wa tá a wà yín àyín lónìí ẹ dákun torí Ọlọ́run ẹ má jà á máa lọ lé àdírẹ́sì ẹni tí èsè títí ẹ má jà á máa lẹ̀ máa mọ́. àwa kójọ lónìí ní ti torí olóríire. bẹ́ẹ̀ máa fẹ́ dún lóríire mọ̀ ẹni ó pèdè. níjọ́ Tuesday kwa lọ́jọ́ ṣẹ́ ajárùkáyà ọjọ́ àsùn àní wọ́n ti máa ń sàsùn àní lè bọ̀. ìyáàdàtò bòrò lè má rí ọ̀hún wà ìbúrọ̀ tún. Rukaya. ìyáàdàtò àwọn arúkà náà lóyún báyìí. àwọn bòrò lè má rí wà ìbúrọ̀ tún. Rukaya tó tún róka àbíká ní ọjọ́ káyà yìí ẹja máa lábẹ́ àwọn èèyàn ọmọdúnmọ́ ọkà làwọn máa pè lọ. Ọlọ́run ti ṣe Ọlọ́run ti dùn ẹ́ nínú lónìí. tẹ́lómi ó fi jáde láyé kò ní rí dùnú kan ṣe láyé. tó o bá ń bẹ nínú ẹni tí ó máa rí dùnú ṣe tí ó máa pàṣẹ rere nínú ayé rẹ tó máa pàṣẹ rere nínú ayé àwọn ọmọ rẹ yòókù ànábì lẹ́ẹ̀mẹ́ta kéèrè. àdúrà ni mo fẹ́ ṣe. Ajárùkáyà eléyìí ò ní ìjà ṣe mọ́. ẹ bá ń sàmì fún ẹjọ́. gbogbo fọ́tò tó da tó lò lónìí wọn ò nílò forest in peace. wọ́n á ní akọ́dà ń jẹ́ òní ló sì sọjọ́ òbí o. Ajárùkáyà kánà fọdílù kàyárí sọ̀rọ̀. ẹgbẹ́ Rukaya. Ajárùkáyà. gbogbo ojú rẹ wá ń bìsàbìsà. Ajárùkáyà. mo ti rí mami mi nù àti rí mami rẹ látẹ̀gbọ́n. Ajárùkáyà. mami mi nù ọmọ mami ẹ̀yìn bó ṣe Ọlọ́run bá. Ajárùkáyà. Ajárùkáyà mo bẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lásìkò tí gbogbo nǹkan lè yí ẹlòmíì ti jẹ pílẹ̀tì mẹ́ta. àwọn yẹn kàn fà. tètè wá rí Ọlọ́run kó dákun kó ṣàánú wa kó yó wa Nàìjíríà báyìí ni o ebi yìí pọ̀ kò sówó táwọn èèyàn fi ra ń jẹ báwọn yàrá tó wá jẹun tán àbí
àgbákòtà tó wá kàn ní pé oúnjẹ tó tètè ń kú nínú nísìn. ندعو كرامة àbí bẹ́ẹ̀ kọ́ ni.